ìyẹn ni wípé ọmọ yín yege o, because nílé bàbá ìyàwó wọ́n ti máa retí ní àárọ̀ ọjọ́ kejì kí àwọn ẹgbẹ́ ìyàwó kí wọ́n wá mú èsì wá bá wọn. Tí wọ́n bá ti wá rí wípé àwọn ẹgbẹ́ ìyàwó pé wọ́n ń bọ̀ tijó tayọ̀, àwọn ìdílé ìyàwó náà wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní jó, inú wọn á bẹ̀rẹ̀ sí ní dùn. Ọmọ wa ò dojú tì wá o, kò dojú tì wá o, kò dojú tì wá o. Inú ọkọ náà sì dùn, pẹ̀lú ayọ̀ ló máa fi owó ìbálé, ló fi máa fi owó ìbálé àti agbẹ̀ẹ́mù yẹn ló fi máa fi lé àwọn ẹgbẹ́ ìyàwó lọ́wọ́. Tí ó bá ṣẹlẹ̀ wípé ọkọ kò bá ìyàwó rẹ̀ nílé, á wá mú àbọ̀ agbẹ̀ẹ́mù, á fi pàrókò padà lọ sí ilé ìyàwó. Òun ló máa gbé fún àbọ̀ agbẹ̀ẹ́mù yẹn, ló máa gbé fún àwọn ọ̀rẹ́ ìyàwó tó tẹ̀lé ìyàwó wálé ọkọ lánàá pé ẹ máa gbé lọlé lónìí. Láàárọ̀ ọjọ́ kejì àbọ̀ agbẹ̀ẹ́mù yẹn ló máa gbélé wọn lọ́wọ́. Àwọn èèyàn á wá sorí kọ́, pẹ̀lú ìbànújẹ́ ni wọ́n máa padà sílé ìyàwó. Tí àwọn ilé ìyàwó náà bá ti wá rí wípé àwọn tó tẹ̀lé ọmọ àwọn lọ ilé ọkọ lánàá wọ́n ń bọ̀ lónìí láàárọ̀ ọjọ́ kejì, wọn ò wá pẹ̀lú orin àti ìlù àti ijó, ìbànújẹ́ bẹ̀rẹ̀, inú àwọn náà ò ní dùn. Yóò àwọn sí ọmọ yìí dójú ti àwọn. Ó lè ṣègbà yẹn ni bàbá yẹn wà sọ mo wí ẹ gbọ́ òkọ́ ọmọ rẹ dáadáa. Pé wọ́n bá sọ wípé ọmọ tí ò dá wọ́n ní ti ìyá ẹ̀ ni, ṣùgbọ́n ọmọ tó dá ti bàbá ni. Inú wọn ò ní dùn nítorí wípé ọmọ wọn ó ti bara rẹ̀ jẹ́ kó tó di wípé ó lọ lé ọkọ. Ìbálé ó ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá nítorí wípé ó fi hàn wípé àwọn òbí wọ́n tọ́ ọmọ wọn dáadáa. Ohun tó kù lẹ́yìn ìbálé ni ìkọrún. Ní ọjọ́ ìkarùn-ún tí ìyàwó wọ ilé ọkọ, àwọn ìyàwó ilé wọn á wá mú káàkiri agboolé, á bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀ káàkiri, wọn á wá bẹ̀rẹ̀ sí ní fún lówó. Ìyẹn ni iṣẹ́ àkọ́kọ́ èyí tó ṣe nígbà tó wọ ilé ọkọ. Wọ́n á sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún. Ẹ jẹ́ ká mẹ́nu dúró lórí àṣà ìgbéyàwó níbi tí mo dé yìí. Ó gùn gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀. A ó máa tẹ̀síwájú lórí oríṣiríṣi ìgbéyàwó tí a ní ní ilẹ̀ Yorùbá. Yàtọ̀ sí ìgbéyàwó Mùsùlùmí, ìgbéyàwó Kìrìsìtẹ́nì àti ìgbéyàwó ìbílẹ̀, àwọn ìgbéyàwó kan tún wà, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta tí a ní ní ilẹ̀ Yorùbá. Tí ẹ bá fẹ́ mọ̀, ẹ má ṣàláì subscribe, kẹ́ ẹ sì tẹ aago gbọ̀ngàngbọ̀ngàn tí a sọ fún yín tí mo bá ti fi fọ́nrán mìíràn sí orí ìkànnì yìí. Ẹ ṣeun, ẹ kú ìfarabalẹ̀. Ó tún di ọjọ́ mìíràn nígbà tí a ó tún máa pàdé. Ó dàbọ̀.